ìkúnlẹ̀ abiyamọ o ọkọ̀ akóyọyọ tẹ ọmọ ọdún mẹ́sàn-án pa nípínlẹ̀ Ondo. Ọkọ̀ akóyọyọ kan ti tẹ ọmọ ọdún mẹ́sàn-án pa nílùú Àkùngbá Àkókò níjọba ìbílẹ̀ Gúúsù Àkókò nípínlẹ̀ Ondo. Ìròyìn gbọ́ pé ìjàmbá yìí ṣẹlẹ̀ ní oríta Ṣúpàrẹ́ ní ojú ọ̀nà Ṣúpàrẹ́ nípínlẹ̀ Ondo. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo DSP Àbáyọ̀mí Jímọ̀ ló sọ eléyìí di mímọ̀ fún àwọn oníròyìn nílùú Àkúrẹ́ lọ́jọ́ Ajé Monde ọ̀sẹ̀ yìí. Ó ní àwọn ti fi páńpẹ́ òfin gbé awakọ̀ tìpá náà. Gẹ́gẹ́ bó ṣe wí, ó ní pẹ̀lú ìbànújẹ́ ọkàn ni àwọn ń kéde ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ tìpá tó mú ẹ̀mí ọmọ ọdún mẹ́sàn-án kan lọ ní Àkùngbá Àkókò. Jímọ̀ ní àwọn ti gbé ọkọ̀ náà lọ sí àgọ́ wọn tí ìwádìí sì ti bẹ̀rẹ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́ lórí ohun tó ṣokùnfà ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún. Gẹ́gẹ́ bó ṣe wí, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà báwọn ìdílé tí ọmọ wọn ṣe sábàbí kẹ́dùn. Ó ti wá rọ àwọn awakọ̀ pé kí wọ́n máa ṣọ́ra ṣe lójú òpópó láti yàgò fún ìjàmbá lọ́nàkọnà.